bá sọ mí nù ló sọ̀fànù ẹni tó bá rí mi e orin biribi lórí e. Àbẹ̀kẹ́ kéré kánú àbẹ̀kẹ́ dàbò kí ó kọ tó wù ní là á jẹ́ lẹ́yìn odi. Àlàbá aláṣẹ wìlí ọba lẹ́bùnmí. Ilé ọmọ ọlọ́jọ́ bí mò ń lọ. Ẹ̀dẹ̀ àbọ̀lọ́rí Adéyẹmí Àsìmà tí mò ń rè. Okú ọdún adámọ́kù síbì kan onínúure. Àlọ́ okú ọdún ọ̀jọ̀gbọ́n tí ń ṣe lẹ́kítọ́rà lórí ètò ìgbóhùnsáfẹ́fẹ́. Ṣebí lórí ètò ìròyìn ló gbé gboyè lórí ìmọ̀ ìjìnlẹ̀. Àlọ́ okú ọdún màmá Adésọdún màmá Adéráyọ̀ màmá Adébọ́lá. Aya bàbá wa Akeem Adéyẹmí ìyẹn ní the Bell University Ọ̀tà. Òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni Ọlọ́run ní gbọ́ tiwọn. Ẹ kú ọdún anáwó ọlátẹ̀ríntẹ̀yẹ ó ti sọdún èyí lọ́lá Olúwa kó o ṣe yìí tó kọ̀. Àyọ̀ká ṣebí jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun lọ̀tà ń sáré. Agbọ́mọ mi wọn ò níwà pẹ̀lẹ́ onínúure. Ẹ wá warẹwà tó sùn dùdù tó sì ń dàgàn kú yẹbẹ. Ṣé kí n má tàn yín Ọlọ́run gbọ́ àwọn eléyìí rẹwà kọ̀. Ilé ẹni tó ń wẹ̀ lódò tí gbogbo ọkùnrin yọwọ́ ọṣẹ wọn ní tèmi ni ó gba tèmi ni ó mú. Ọwọ́ bàbá wa Akeem Adéyẹmí náà ló bọ́ sí. Ẹni tó ráyà rere fẹ́ oorun tó tọ́ lójú Olúwa. Ẹ̀yọ̀ká máa gbọ́ sí mọ́mi ní Matt Adéyọ̀sọ́lá olórí àfọ́ ló pè mí. Ọlọ́mọ aláṣẹ mo ní yẹs. Ó ní ẹ wá bá ń kẹ́ nìkan mi wá bá ń kẹ́ ni onínúure. Ó ní ẹjẹ́ àròjọ́ olórin káyọ̀ gbọ́ ó ní wọ́n rò ti kàyẹ̀ láì dáa. Àyọ̀ká aya Adéyẹmí ọyẹ́ wá gbọ́ wọn kì í bí ológun ẹrú wọn kì í bí ológun àwọ̀fà. Ilé ló bá wà òwòde ẹ̀yìn kùlé ló bá wọ̀ wọ̀ ọ̀kan lé. Gbàgùrà Ẹ̀gbá òjìnà débi ká wá sọ pé a fẹ́ wọ mọ́tò níbẹ̀. Àlọ́ òkú ọdún ọmọ ìlú Ọ̀gà òkú ọdún ọmọ Olúkúnwòge òkú ọdún ọmọ Àrìnàkélò ìyá ọmọ alájà dúdú léèdò. Afọwọlélé kérò tí ń gbó wẹ́wẹ́ tí ó sì gbọdọ̀ bu ní jẹ. Lókú ọdún ọmọ ajẹ́gbẹ́ mọ́jà kan. Àyọ̀ká àfàmọ́fàkì náà ń pè yín lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ilé bàbá yín a kì í fàgé hán léèdò onítòwò ọ̀rọ̀ ire. Ilé bàbá yín òjò nírọ̀ kó gbé léèdò. Bí ò bá gbẹ́gbàdo lébè a sì bá sun nínú oko. Èfẹ́ ìlọmọ bónílé òsùn kápẹ́ lẹ́yìn ìkúlé rẹ̀ títí bọ́pẹ́ títí ohun agbónílé lọ. Ẹ̀yin ò mọ̀ kó lè yí èèyàn. Ìjìní àgbẹ̀ ó jalè ó dákoro. Ó sì tún gẹ̀ sí ilé bàbá tó bí yín lọ́mọ. Ilé bàbá yín bẹ́ẹ̀yẹn bá kí ó títí tó sàlùwàlà tẹ́sẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ẹni bá máa jọba lágùrá momi ìdí Ọ̀ṣun. Ọ̀ṣun àfidẹ wẹ́rẹ́wẹ́rẹ́ mọ́. Èmbẹ́yìn lọmọ ìlú Àgà. Ọmọ alájà dúdú léèdó ti ń gbó wẹ́wẹ́. Bẹ́ẹ̀ kò sì gbọdọ̀ bu ní jẹ. Òkú ọdún ọmọ onídùúkú ọmọ ọ̀pá tẹ̀tẹ̀ kájà rere. Ó ti sọdún èyí náà lọ́lá Olúwa kó o ṣe èyí tó kọ̀. Ìwọ mọ̀ bí abẹ níbẹ̀ sùn àwọn àtẹlẹsẹ̀ wọn sì máa bẹ̀ náà wò. Yàrí aya ti àyíná ní sàyà anákọ̀mọ́ aláyọ̀wẹ̀ àyà ṣe tiẹ̀. Ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún lè wí abíyáyá sàádọ́ta kò lékún lówó lọ́mọ níre. Àmọ́ rẹwà yìí lọ́lá Olúwa ò ní tètè kú ọmọ aráyé ò sì ní fẹ́ gba fún ẹ lóúnjẹ ò ní bá wọn bùrìbùrì jójó yà. Ṣé bọ́dọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsọ̀rọ̀ ọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹ níre lọ́lá Olúwa. Torí bá lẹ́ ò bá lẹ́ òrò yìí fò. Akínmọ́gbó ó kú àwọn onísálẹ̀ ẹlẹgbẹ̀rún ọdún láyé. Bó ti wá wù kó pẹ́ láyé tó ò ní mọ sàré ọmọ ò sì ní fìṣẹ́ ló gbà. Mọ́mí Ìmàt Adéyọ̀sọ́lá olórí àfọ́ ló ní kí n fèyí kí ẹ dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àbá yín tí ò ní bèjì ó ní àìrè bára wa ṣe ẹjá jọ sàmí ẹ̀.